ama shariki e ba fe ni inhiraf olomo bi sadawo fun wa o shariki se pe eri mi leyan ma ri te ba ogo ni inhiraf patapata e ri pe oro ti mo nso lana ati ru awon eri to mo mu wa o si mo niru eri un na lowo koda nti o pada mo lo ti o mo fi se eri isina re e mo pe jo ti nbe lori ododo na eri ye na nbe ni owo e amonjo ye teri ye nbo lowo e o mo gbogbo awon 40 ti eri yen ni o de mo gbogbo awon aburu to se eri na bi ah boya hadithi yo lalafia ah abi hadithi awon bidia lo mo ntu bayi ba won ahlus sunnah wal jamaa ba won ti se man tu ototo ni e wa ri pe njo ti o ba pada ni inhiraf ibi eri yan na ni yo wa pada si yo wa di eri yan mu gbogbo awon alaye ti nfi man se alaye oro yi ti o fi ma je ododo tele yo wa pa gbogbo e ti wa alihi wa man wala wa tabi'a huda ila yawmin alqa Allah subhanahu wa ta'ala ko sabu wa mashayikh wa nani esun lori olondakun abe subhanahu wa ta'ala gugu eni kokan wa olodum je ka ni inhiraf tori ki se apere to da apere buruku oni keyan ti ma be lori ododo tele ko de die kan na ko de ma ku lori ododo awon sheikh wa won ti ba wa summarize e pe oni keyan ma pododo ni ododo teyan ti npe lododo lana ko wa ma pe ni iro in to de ti npe ni iro lana ko ma wa pe ni ododo kin kan yen wa le tun clear die lo ba je ke mi tun soro ko ye kin kan ma soro won mo seri ti ododo yen to wa lowo re yi ki se po ma so fun yi pe ododo na si ni mo yo pada mo pe fun yin ni ro ni iro to de npe ni ro lana ko ni pe ni ro mo yo pada mo wa pe iro yen ni ododo ama ki la ma fi mo ta fi ma mo pe tori kini o mo njora won pelu pe yan lekun ni idaya na se pe te yan o ba mo na nkan kan na le yan o ti mo pe lo kokan gbogbo awa ta se sufiri abi ta se egbe ri abi ta se nkan kan ri ni jo ta nse oruko owo la npe nkan na iro la npe ayu eko a pe lododo njo ta nse ama ngba to pada clear si wa pe iro ni a fi gbogbo awon nkan na le a si pada pada si bi ododo e ri pe eni to na ba fe ku ninu ododo bo sinu ro pada o no kan fi kan le yo bo sinu kan ni se o yato abi go yato ko fe yato ba won ama ki la fi mo yato e in ta npe ni iro lana ti a ba pada wa fe di ododo leni nkan kan lo gboro sele ta fi mo pe se ori ododo la wa a je ki boya jo ta nbe lori iro yen a kan di iro yen mu and hawan ife nu la fi di mu a le ri lori e amo boya ife wa si tolohun abi tori pa wa na fe duro dede lo je ka mo di iro yen mu ori iro yen la mo wa wa injo ti ododo oro olohun ba wa de boya oro olohun oba ta ni ka kun fu tele tele won wa fi eri ran wa ninu alquran afi won fi eri ran wa ninu hadith annabi wa muhammad sallallahu alaihi wasallam awadi pe a eri leleyi eyi ta nse lana yen ohun oni je po ni eri so a wa fi eyi ti o ni eri le a wa pada si bi eyi to ni eri amo seri ti e ba be ni inhiraf olohun bi sadawo fun wa o seri ki se pe eri mi leyan ma ri te ba ogo ni inhiraf patapata e ri pe oro ti mo nso lana ati ru awon eri to mo mu wa o si mo niru eri un na lowo koda nti o pada mo lo ti o mo fi se eri isina re e mo pe jo ti nbe lori ododo na eri ye na nbe ni owo e amonjo ye teri ye nbo lowo e o mo gbogbo awon 40 ti eri yen ni o de mo gbogbo awon aburu to se eri na bi ah boya hadithi yo lalafia ah abi hadithi awon bidia lo mo ntu bayi ba won ahlus sunnah wal jamaa ba won ti se mo ntu ototo ni e wa ri pe njo ti o ba pada ni inhiraf ibi eri yen na ni yo wa pada si yo wa di eri yen mu gbogbo awon alaye ti nfi mo nse alaye oro yi ti o fi mo je ododo tele yo wa pa gbogbo e ti
teri da ba kiyesi gbogbo awon isele to ti sele lo a ma ri gbogbo ru nkan bayi leni ara won afa kan leni ti won ba ma gbe yan gegege a sheikh yusuf al qardawi won gbe ademo nkan ti won so nipa won ni ana in ti o fi ni je inhiraf ti o fi je pe ah ododo leni yen si so ni pe boya doctor yusuf al qardawi yen boyo ti yi pada ku o ninu aburu ta mama lana ohun na ti wa nso to je ododo pada to ba ti wa nso ododo pada ki loku ta mo pe ohun na ojo mo o de afa olododo ama ka ni ru nkan to wa lori e lana nigba ta fi ri pe isina ni nkan teni yi duro le lori eni no wa yi nkan na pada to fi de ni o wa die ni awa o pe akan ti wa so na ni bo afa na sa si ni afa olododo na ni awa ni to ba pe doctor yusuf al qardawi lo yi pada a je pe imona lo ba doctor yusuf al qardawi ka ni pe eni yi doctor yusuf al qardawi si wa bo si wa a je po ohun lo yi pada ku ni bi to wa ohun lo pada wa bo si bi nkan mi se wa di gbogbo awon ti o ba ni ihraf patapata iyen ni awa ti abasi nbe lenu pa ngbo wa si an ko mi mo e je ka se pele pele se di gbogbo wo ni fe soro fe nu abi ko yi pada ko wa so pe orisi na ni mo wa pelu ti mo so yo abadan oni so fun yi be koda e ri ti o mo so pe ah iranu mu si tele mu si tituba ti o tun mo be lohun bi bi ko lohun mo se agba tutuba ohun tori pe orisi na lohun wa tele tele e wa bi pe orisi na to wa tele tele yi e ri wo lo pada wa mu wa nsin to fi encounter nkan to pe ni isina lana koni se ri gangan ti o mo wa ibe lati mo pe musiba ati adanwo o ti ba won yan ko lohun je ko ba eni kokan wa eyan si jo ni mimo de bi pe ko le ni inhiraf pe a imi ta won ta ba ti a le yan be sina a lagbaja imo la fi mo ko gbodo wa de ni ko mo so nkan mi iro ti inhiraf o ba de koda inhiraf yo si mo de eyan o si tun mo mu eri wa ikan na wa fa egypt ni won wa ni da ko won allahul mustara allah ma sha ba wa da won pada afa sunna to yanju tan ba le yanju nu sunna ni afa yi wa to yanju de bi pe igba kan gan wa to tun fe koja bo ti ye ko wa gan an sheikh abdul aziz ribaz rahimahullahu ta'ala wo pe ya bayi para pe iro ba ti mo n se ri ba ti mo n se ri le ni bayi nisin afa ti de to se pe awon atawon jiu jo n lo sinu le ijo sin won ni tafa tun address won be afa wa den to n lo film house fun na lo re wo film be ibi ti mo wa be mu re o awon e kan wa interview won pe anta alimu salafi ada ya tu salafi kini ka salafi ah ibi ta ti wa bayin yi kini a ti wa bayin bi oni ah al islam lam yuharrim al fan pe a oro ka mo sa won kan bayi islam o tako fan no ni gbogbo nkan yi lana mo ni islam o tako mo eyan ti wa n bi pe but se mo ge bi te wa ya won film ta mo n wo yi awon kan bi ibaje won bara obirin lo po kini kan o mo wa nbe oni e ki le so iyan gan le ri nu alquran ah eri ba wo ni be ni se bo lohun oba subhanahu wa ta'ala narrate isele yusuf ati yawo oba fun wa ninu suratu yusuf olohun ni wala qad hammati bihi wa hamma biha oni se ko lohun oba narrate fun wa yen se ko le mo bi shawa fe lomi oni so yen to ba je ko lo bi shawa fun o lo be sori buruku ni yen so to ba wo film to wa ye ko bori buruku fun e oni yo fi bi ori buruku fun e ama afari to wa nbe po koja be jama eri wo lo mu wa bayi nisin ri alquran kala ma fi adawo re ko ma fi kan wa ni so aburu bi to pari sina ni pe anta arifa ma kunta tunkiru wa tunkira ma kunta ta'rif ori ko nkan to ti pele ni pe njo ta ko gbo lenu iwo gan lo so ma ke masala yi lo to awon afa mi so oro nbe but isoku so na so ododo oro ri igba ti wa pada tun wa soro fun wa ori pe won tun se khilaf yen na lo tun bi so pe ah masala yi khilafia ni o pe khilafia na njo yen na sugbon arrojihu ni nkan to fi rinle se rojihu yen o tun wa je rojihu mo lodo tini kolon dagun ko ma fi ru ese adawun fe ni kankan wa